Hello, hello, hello. This is my first time of doing. This is my first time of doing Instagram live. I have to be here today. I have to be here today. Anyway, my name is Obanla Elizabeth. Mama stop ṣe bẹ́ẹ̀ lórúkọ mi ń jẹ́. Reason tí mo fi wà ń bí by late ni reason tí mo fi wà ń bí kò ń ṣe nǹkan kan náà tó jẹ́ tí ó yẹ kí n ṣe lórí Facebook àbí kí n ṣe lórí page tán tí mo mi but Instagram I don't know how to do it. Mo ṣe invite àwọn èèyàn tó help mi bá mi ṣe ni one love ẹ jẹ́ kí gbogbo one love I don't know bóyá ẹ máa mọ ẹ̀yin tẹ́ bá mọ tẹ́ lè jẹ́ kí Mr. Macaroni and Gistlover tẹ́ bá lè bá mi invite wọn kan join ẹ bá mi invite wọn ẹ jẹ́ kan join yes we have to speak like a family. We have to speak like a responsible person in the society. You know, I'm going to miss this broadcast. I will miss it because I know some of you that are more learned than me. You understand? On this Instagram. So please, I want to use this media or this time. I want to I'm begging Nigerian youth because I'm a mother. You understand? I'm a mother and I know how you feel. I understand what you are saying. It's not that I don't understand, but someone that I've seen where there is war tó bá ti mọ ibi tí ogun ti ń ṣẹlẹ̀ irú ẹni bẹ́ẹ̀ yẹn á bẹ̀rù pé òun ò ní fẹ́ kógun ṣẹlẹ̀. To be honest with you, most people will think this woman or maybe she's backing government or to be honest with you Ọlọ́run rí èmi kàn sọ tèmi ni you understand èmi sọ tèmi in fact when the Mr. Macaroni of it when he came out mi rí video ẹ̀ you understand mi rí video yẹn but when I ká ẹ post sórí Instagram mi kàn ṣe happy Valentine nígbà jí báyìí mo kàn rí message ẹ mo ní kí ló dé irú publicity wò lélẹ̀ kí ló le tó yìí ẹ má bínú kí ló dé ẹ má bínú ṣe gbọ́ ẹ má bínú Nigerian youth ẹ má bínú ṣóyè yín ṣẹ́rí I don't mean anything pé bóyá mo mean ẹ̀ bẹ́ẹ̀ ṣẹ́rí àwọn nǹkan tá a máa ń post online ó máa ń cause a lot of havoc fún wa like Mr. Macaroni you understand like Mr. Macaroni as he is what he has posted on Twitter òun ló jẹ́ àwọn èèyàn mú jáde ni mi ò lórí Twitter mi ìmọ̀ tẹ̀. You understand? So when I saw it, mo wò pé kí ló ń ṣẹlẹ̀ báyìí? Báwo èèyàn náà ṣe sọ fún mi pé Buhari sanwó fún mi. You understand? Bó ṣe sọ pé Buhari sanwó fún mi. But kò dẹ̀ rí bẹ́ẹ̀. So ẹ̀yin Nigerian youth ẹ má bínú. Ṣóyè yín ẹ má bínú. Mo fọlọ́run bẹ̀ yín ẹ má bínú. Ṣé rí àwọn ìjọba téèyàn bá sọ̀rọ̀ tá à ń bá sọ̀rọ̀ yìí kọ́lọ́run kó jẹ́ kí wọ́n gbọ́ ni. Kí Ọlọ́run kó jẹ́ kí wọ́n gbọ́ ni. Kọ́lọ̀ jẹ́ kan gbọ́ ni ṣe rí bí ìlú Nàìjíríà ṣe wà yẹn Ọlọ́run má jẹ́ ká rí ogun Ọlọ́run má jẹ́ ká rí wàhálà ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ń Ìbàdàn ẹ wo bí nǹkan tó ń ṣẹlẹ̀ ń Ìbàdàn yẹn ṣóyè yín ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ń Ìbàdàn gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ò gbọ́dọ̀ máa lọ to be honest with you gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ò lè gbọ́dọ̀ máa lọ nǹkan wa ò gbọ́dọ̀ máa bàjẹ́ nǹkan tèmi bọ́ọ̀sì àti mo sọ̀rọ̀ lé lórí nìyẹn but irú yìí tí Gistlover post yẹn nǹkan tí mo rí lórí social media òun ni mo post
ṣé nǹkan tí mo sọ yẹ yín. And Mr. Macaroni, I don't have anything against you, to be honest with you. I don't have anything against you. Ìyá ni mí, ṣé kò yé yín? Ìyá lèmi náà. Èmi náà bí àwọn ọmọ tèmi. Ẹni tó bá dẹ̀ bí ọmọ kò kí ro bí sọmọ lọ́mọ. So mo bẹ̀ yín, ẹ má bínú. Ẹ̀yin tó bá jẹ́ pé ọ̀rọ̀ yẹn bínú, ẹ má bínú. Ẹ̀yin tó bá jẹ́ pé post yẹn ó bínú, ṣé mo pé mi ṣe chat, kò yẹ pé chat ni mo ṣe, mi ò wá sórí Instagram. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan náà máa ń dórí Instagram. So mo dẹ̀ ti wá sórí Instagram, mo kàn post Valentine's greeting ni mo post. Ṣé kò yé yín? Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan máa ń wá. Ṣé kò yé yín? So mo fọlọ́n bẹ̀ yín, ẹ má bínú. Ṣó yé yín? Ẹ má bínú. Mr. Macaroni, má bínú bàbá mi torí Ọlọ́run, má bínú. Má bínú torí Ọlọ́run, má bínú. Gbogbo nǹkan tó bá wà ní Nàìjíríà tí a fẹ́ k'Ọlọ́run ṣe fún wa, Ọlọ́run á bá wa ṣe. Gbogbo àwọn tó dẹ̀ ń dàlú wa rú, Ọlọ́run á bínú sí wọn. Gbogbo ẹni tó ń dà wá láàmú, Ọlọ́run á dà wọ́n láàmú. Mo understand yín, kò pé àmì understand yín, but please ẹ jẹ́ ká jẹ́ kí a fi sùúrù ṣe, so that pé wàhálà ò ní ṣẹlẹ̀, àwọn nǹkan wa ò ní bàjẹ́. Ẹ̀yin tẹ́ ṣe EndSARS last time yẹn, tẹ́ bá wo Instagram yẹn dáadáa, ẹ rí i pé mo post, èmi náà bá ń ṣe, mo wà ní àwọn tó participate, tèmi náà post EndSARS. Ṣé kò yé yín? Mo wà ń bẹ̀, but ṣe mọ̀ ńgbà táwọn lumps tán ti wọ àárín yín yẹn, tán ti da nǹkan rú yẹn, ẹ understand nǹkan tó fà á nìyẹn. Ṣó yé yín? Nǹkan tó fà á nìyẹn pé a tún fẹ́ kí the same thing kó tún repeat ara rẹ̀. Ṣé nǹkan tí mo sọ yẹn yé yín? Nǹkan tó fà á nìyẹn. So èmi ṣe tèmi gẹ́gẹ́ bí ìyá tó bá rí pé wàhálà ń ṣẹlẹ̀ bọ̀, ká dá wàhálà dúró. Òun ni mo ṣe dá wàhálà dúró. So mo dẹ̀ rí pé ẹ̀yin kọ̀ọ̀kan inú yóò dùn ni mo ṣe bọ́stà. Ẹ má bínú, mo fọlọ́run bẹ̀ yẹn, má bínú. Ṣé rí ẹlòmíì tó bá rò pé bóyá nǹkan tí mi ò tí try to already, I have come out to say ẹ má bínú. Mr. Macaroni, má bínú ọkọ mi, you understand? Má bínú, ò ní dààmú lágbára Ọlọ́run, wàhálà ò ní wọnú ayé ẹ, ìyà ò ní jẹ yín. Gbogbo ẹ̀yin ọmọ tí ẹni problem yẹn, ìyà ò ní wọnú ayé yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, èmi náà gẹ́gẹ́ bí abiyamọ, gẹ́gẹ́ bí ìyá, èmi náà máa try the little I can do láti lè assist yín. I will do the little I can do. Ṣó yé yín? Ṣé rí àwọn responsible youth out there ni mò ń bá wí. Mi ò bá àwọn ọmọ tí ò lẹ́kọ̀ọ́ wí. Àwọn tó lẹ́kọ̀ọ́, iṣẹ́ tèmi ni stop. Èmi máa bọ́sà máa sọ fáwọn èèyàn pé ká stop ṣe bí àwọn nǹkan tí ò bá dáa ni. A máa ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ni. Ṣó yé yín? Tí máa ń kéèyàn yé kán stop ṣe bẹ́ẹ̀ àwọn nǹkan tí ò bá dáa. Torí ẹ̀ ni ó ṣe lè jẹ́ pé tí nǹkan bá kọ̀yàn, èèyàn gbọ́dọ̀ ṣe tiẹ̀ sí. Torí ẹ̀ mo ṣe bọ́sà pé kẹ́ má bínú. Mo dẹ̀ believe pé tí wọ́n bá bọ́sà, ẹlẹ́bi bá ti mọ kí náà ti ń pè ẹ́, ẹ̀yin tó jẹ́ responsible youth ń bẹ́ẹ̀ ni. Mo ní àwọn fans, mo ní àwọn èèyàn gidi tó wà responsible láàrin yín. Àwọn tó jẹ́ responsible youth lèmi ń bá wí. Mi ò bá àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ń fipá jí ìyá wọn, mi ì bá wọn wí. Mi ò bá àwọn ọmọ tí ò lẹ́kọ̀ọ́, mi ì bá wọn wí. Mi ò bá àwọn ọmọ tó jẹ́ pé wọ́n kàn wà láti fẹ́ ja olè, láti fẹ́ da ìlú rú ni, mi ì bá wọn wí. Àwọn tó wá tó jẹ́ pé wọ́n fẹ́ ṣe dáadáa, tó jẹ́ pé wọ́n fẹ́ kí ìlú kó dáa, tó jẹ́ pé ọ̀rọ̀ Nàìjíríà ó ń dùn wọ́n lọ́kàn, àwọn ni mò ń bá wí. Lágbára Ọlọ́run, àwọn òbí máa jèrè yín o. Ẹ ní dààmú o, ẹ ní ṣubú dànù. Ẹni tó ń wáṣẹ́ Ọlọ́run á pèsè iṣẹ́ fún un. Ẹni tí tó ń wọ́nà àtijọ́ Ọlọ́run á pèsè ọ̀nà àtijẹ́ fún un. Gbogbo àwọn tó dẹ̀ ti tán ba Nàìjíríà jẹ́, Ọlọ́run máa bá lé wọn jẹ́ àti ọ̀nà. Gbogbo nǹkan tí wọ́n bá fọwọ́ wọn lé báyìí, Ọlọ́run máa bàjẹ́ mọ́ wọn lójú. Lágbára Ọlọ́run, ojú ò ní tì yín. Mi ò àtàkì Macaroni, it is just post nìkan. Ṣó yé yín? Ẹni bá nírú ẹni á mọyì ẹni. Ẹ̀yin tó jẹ́ pé ẹ ti mọyì mi, tó jẹ́ pé ẹ̀yin náà níyà ńlé, tẹ́ ẹ mọ̀ pé ìyá wa leléyìí ó, tẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin náà níyà ńlé. Mo mọ̀ pé ẹ̀yin tẹ́ níyà ńlé, ẹ̀yin náà understand, you understand. Ẹ̀yin tẹ́ ẹ níyà, àwọn tí ò níyà, tí wọ́n respect ìyá, àwọn ẹni tí ò yẹ respect ìyá ẹ̀. Wọ́n ní téèyàn bá ń bẹ̀, the word sorry, it goes a long way in life. The word sorry, it goes a long way.
I'm a mother. I know how it is to say sorry yẹn gan àìmọye inú ilé tó ti dàrú láì torí pé kí wọ́n má lè ṣe sorry láì má ṣe sorry yẹn àìmọye iṣẹ́ tó ti bàjẹ́ láì má ṣe sorry. So I just come out láti lè sọ pé ẹ má bínú ẹ̀yin ọmọ mi tí n bá ṣe ẹ má bínú. Mo fẹ́ for opportunity mo fẹ́ fi bẹ gbogbo ẹ̀yin fans mi ẹ má bínú ẹ̀yin fans mi tó yẹ pé mo rí ẹ̀yin tó yẹ ẹ mọ̀ pé ó máa ń jára wọn ni ẹ̀yin kan tẹ̀lé mama stop ṣe bẹ́ẹ̀ ẹ wà lórí Gistlover wọ́n wò pé madam kí ló dé tẹ́ fi ṣe bẹ́ẹ̀ yẹn ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn náà like ẹ kí ló dé tẹ́ fi ṣe bẹ́ẹ̀ yẹn kíníkan you understand àwọn fans mi pè mí náà àwọn fans mi tó wà lórí Gistlover wọ́n pè mí dáadáa tó ń sọ fún mi pé madam àwọn ò like ẹ o in fact àwọn ò lè comment o ìṣẹ́ni táwọn lè attack o mo ní mi kò ṣe pé nǹkan tí mo ṣe àwọn òsì náà àwọn ìyá tó máa ń ba tọmọ lọ́mọ jẹ́ kí lorúkọ macaroni kí ni mo kọ́ mo ní macaroni ẹnu ẹ bọ́ọ̀lì ẹnu bọ́ọ̀lì mo bú macaroni ṣé bọ́ọ̀lì yẹn ṣé èbú ni ṣé macaroni yẹn ṣẹ́nu ẹ̀ kéré bíi tèmi ṣẹ́nu macaroni kéré bíi tèmi ṣẹ́nu bọ́ọ̀lì ṣé mo kàn bú ni ṣé bí mo kàn bú ni ṣé mo ṣépè fún ni ṣẹ́nu bọ́ọ̀lì náà ṣé wàá le tó yẹn náà ni ṣẹ́nu bọ́ọ̀lì ṣé ó yẹ kó le tó yẹn ṣé bí mo kàn ṣe macaroni ẹnu ẹ bọ́ọ̀lì ṣé ọmọ Àtíkù ni ẹ ṣé bí nǹkan tí mo kọ́ nìyẹn ẹ lọ wo náà ṣé mo bú ni ṣé yẹn wá jẹ́ kinní ni ṣẹ́nu bọ́ọ̀lì yẹn wá jẹ́ kinní ni macaroni ṣẹ́nu bọ́ọ̀lì yẹn wá jẹ́ kinní ni báwo ló ṣe bẹ́ẹ̀ yẹn má bínú ọkọ mi ṣẹ́nu ẹ̀ wá ṣe bọ́ọ̀lì ni macaroni ẹlẹ́nu bọ́ọ̀lì ṣé wọ́n ló wá dé gbogbo àwọn kìíní torí o ti ní fáǹsì jù mí lọ ó ti ẹ̀ dá Gistlover mo láìkí ẹ dákú ó dàbí pé mo ti ń wá bí mo ṣe máa popular lórí Instagram Instagram yẹn tẹ́lẹ̀ máa gbé mi lẹ́ẹ̀kan bí kí kankan ṣẹlẹ̀ kí n sọ̀rọ̀ sí kẹ́ẹ̀kan gbé mi kí kankan ṣẹlẹ̀ kẹ́ẹ̀kan gbé mi Gistlover yẹn ti gbé mi bí ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ méjì rí kí ló wá dé ṣé ohun tó ń ní kẹ́ máa ṣe lovers day 8th day lẹ́fẹ̀ẹ́ mi lẹ́ni lovers day Gistlover ṣé báwọn tó ń jíra wọn dó ṣé báwọn tó ń jíra wọn dó àwọn tó ń ṣe kíní ló máa ń mú àwọn tó máa ń jíra wọn dó àwọn kíní kankan ṣé báwọn ló máa ń mú ṣé orí èèyàn kan tó bá mi sùn ni kí ló wá lè tó bẹ́ẹ̀ yẹn ó dẹ̀ wá dàbò mi ẹ̀yin fáǹsì Gistlover yẹn kí ló tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn láì ṣe ìjà lọ láì ṣe ìjà lọ kí ló dé láì ṣe ìjà lọ ni kí ló tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn Slimon ó ní you are one of the mother that doesn't support no ó kàn ń ṣe bẹ́ẹ̀ ni má rò bẹ́ẹ̀ you don't understand tẹ́ ẹ bá mọ nǹkan tèmi tí mo plan fáwọn politicians Nigeria you don't know èmi náà ti ní àwọn youth tó jáde èmi ti ní youth rẹpẹtẹ the way ibi tẹ́yìn kan gbé tí ń gbà ó yàtọ̀ ni èmi ti ní youth àwọn youth group mi wà ọlọ́run ibi tó gbé gbà ọ̀tọ̀ ni ibi tí gbogbo nǹkan gbé gbà ọ̀tọ̀ ni n ta máa báwọn odò òṣèlú fà ó wà ńlẹ̀ wèrè wà ńlẹ̀ bí iyẹ̀pẹ̀ ó wà bí yanrìn kí ló dé tí n bá support kíní bá ṣe kíní yẹn yàtọ̀ to be honest with you ó yàtọ̀ àwọn youth ni àwọn àdúgbò ibi tẹ́mi bá wà á ní kí gbogbo yẹn lọ gba káàdì ìdìbò ẹni tẹ́ ẹ̀ bá fẹ́ já fòtì wọn out kò lé tó gbogbo yẹn ẹ má yẹ ká dàgbò ẹ má yẹ kí gbogbo tìlú bá dàrú ní ìsìn bó la fẹ́ ságbà tìlú bá dàrú bó la fẹ́ ságbà to be honest with you tìlú bá dàrú bó la fẹ́ ságbà ẹ wo nìbàdàn yẹn ṣe bí tabawo tí wàhálà ń ṣẹlẹ̀ ìbàdàn mo pariwo ẹ jọ̀ọ́ ẹ má yẹ ká fi wàhálà yanjú ẹ má jẹ́ ká fi wàhálà yanjú ẹ já yanjú ẹ díẹ̀díẹ̀ tábà yanjú ẹ díẹ̀díẹ̀ ìbò ní káàdì ìbò ní ìwọ Sulaimon ó sọ̀rọ̀ fún mi ó ní pé èmi ò support youth ṣé ẹ pè mí sí youth kíní kan rí ni ṣé ẹ pè mí ni ṣé báwọn youth kan náà invite mi àwọn youth kan náà invite mi náà abẹ́ mọ̀ pé mi náà ní youth wing wọ́n dídí fún mi lẹ́tà ní matron mo dẹ̀ ń support wọn abẹ́ mọ̀ ni
téèyàn bá ń sọ̀rọ̀ nípa ìjọba yẹn kò mí pé èèyàn ń búyàn àbí èèyàn like youth kò sẹ́ni tínú ẹ̀ dùn pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà kò sẹ́ni tínú ẹ̀ dùn but ẹ má ròyìn èmi jà pé a gbọ́dọ̀ fẹ́ ogun ni ẹ má yẹ káwọn kan wá da ìlú mọ́ a lórí tọ́ bá dàlú yẹn rúbo la fẹ́ lọ níbo la fẹ́ ságbà gbogbo ẹ̀ náà kò ló ní access àti travel mo kàn sáré wá bíbá ẹni and I will soon live here máa tó kúrò ń bí so mo fi títóbi Ọlọ́run bẹ̀yìn torí Ọlọ́run ẹ̀yin ọmọ mi ẹ̀yin ọkọ mi á dà fún yín mi ní wá yín tì gist lover faceless kí ni kí n pè ẹ́ ná ṣé Dagboru ni àbí kí n pè ẹ́ ní inspector ó ń ṣe inspector gist lover Dagboru ni ẹ́ gist lover ta ló ẹni tó wà lábẹ́ gist lover yẹn Dagboru ni ẹ́ ẹni tó o bá mú báyìí ó máa ran yín mọ̀ ni ó máa ran yín mọ̀ ni irú wo tó o bá fún mi ní Valentine gift tó o bá fún mi ní Valentine gift ẹ̀yin fancy gift lover yẹn tó jẹ́ pé gbogbo tí kẹ́ ẹ ṣá ẹni tẹ́ ẹ bá ran yín mọ́ báyìí àbí kẹ́ni yẹn rù gist lover tẹ́ ẹ bá fún mi ní gift gist lover ó wá kó gbogbo àwọn fancy ẹ ó ní kí wọ́n wá dé yín mọ́ mi ó ní pé ńgbà máa jí tí mo rí kàkẹ́ mi bá yín jà ó understand kàkí bá yín jà ó rí pé lọ́ọ̀fù mo send sí yín ẹ rí pé mo send lọ́ọ̀fù mo tún fún yín ní ọtí ògògóró ṣé ẹ mutí tí mo send sí yín yẹn mo fún yín ní ògògóró mo ní ẹ máa mutí lọ lórí platform yẹn mo kí gbogbo yín bẹ̀ yẹn èèyàn burúkú ni yín Ọlọ́run èèyàn burúkú ni gbogbo ẹ̀yin tẹ́ wà lábẹ́ gist lover yẹn tẹ́ tún máa comment síbẹ̀ yẹn. In fact, I love what you are doing. You really you are trying. I love you. You know, èmi ò ń attack èèyàn anyhow because we are doing the same thing. Ìlú yẹn ò dẹ̀ ní dàrú. Ibi tẹ́ bá pè mí sí ni màá dó sí. Ṣùgbọ́n ẹ má lọ ṣẹ́rí ibi tí mo ti wá Facebook bully ni. Ṣẹ́rí Facebook ọgbà wèrè ni. Wọ́n bully débi tó jẹ́ pé ẹ̀yin ò bully lórí Facebook YouTube. Bully lórí YouTube. You understand? Bully lórí YouTube. Facebook, wọ́n bully ẹ to the last kini. You understand? Wọ́n bully ẹ to the last minute. Wà fẹ́ kú. Mọ bí tán ti mọ ìyàwó tó ti bully mi lórí Facebook yẹn. Mo kàn máa ń wò wọ́n ni pé ẹ̀yin báwo. Máa ń wò wọ́n ni. But mi kò sí póòsì kankan Ligadu Susan. Ó ní delete. Kò sí ẹ lọ wórí Ligadu. Kò sí póòsì lórí Instagram. Kò sí póòsì kankan lórí Instagram. You understand? Kò sí póòsì kankan níbi Instagram kò sí póòsì bẹ́ẹ̀. Ọlọ́run ló mẹ́rin tó lọ sórí Facebook mi tó lọ yọ póòsì yẹn tó lọ mú ó kàn lọ mú ni. Èmi náà máa wá gbé borùn lórí gist lover yẹn mi tí n bá jí báyìí àwọn kíní kan wà tẹ́ pé máa dórí ẹ̀ ṣáni máa lọ wo nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ ṣé bí nǹkan tí mo fi mọ̀ pé ẹ̀ ń bú mi nìyẹn ohun tí mo fi mọ̀ nìyẹn tí n bá wá sórí gist lover mi ní mọ̀ nígbà máa wo post mo kọ́ mi àrẹ kí ni mo ṣe fún gist lover gbé mi lẹ̀ kó tú mi lẹ̀ tó bá jẹ́ mo bá wò mí báyìí inú kí n já àǹtí ẹ̀ inú kí n gẹ́ ẹ̀yẹ ẹ̀ inú kí n já àbúrò ẹ̀ ìkànnì máa jẹ́ ń bẹ̀ bá ṣàmù kan bó ṣe jẹ́ pé ó cover ojú tó bá ṣàmù kan ó dá má bínú ọkọ mi gbogbo yẹn má bínú ẹ̀yin tẹ́ wà lárí gist lover yẹn ẹ ṣe kẹ́lì mọ̀ nígbà tẹ́lẹ̀ ṣe birthday fún yàn gbogbo ẹ̀ ni mo máa ń rí gbogbo àwọn everything gbogbo àwọn gbéborùn kankan yẹn everything ne you understand no I am telling no don't say gift order don upgrade me o you understand kò sí no ó ti post ẹ lọ wọlé gist lover ti post mi bí ẹ̀mẹ́ta gan wàá pa ó ti post mi bí ẹ̀mẹ́ta èmi kàn máa wá tí n bá ti rí nǹkan tẹ́ máa kàn rẹ́rìn ti tán tèmi ti tán nìyẹn as a mother responsible mother in the society ta máa rí nǹkan tí ò dáa ta máa sọ fúnra wa pé kíní yóò dáa ẹ má jẹ́ ká ṣe mo fọlọ́n bẹ̀yìn ẹjọ́ èèyàn kọ mi ẹ wò Ìbàdàn mi ì lè sùn bí mo ṣe rí gbogbo wọn tó wọn bá dùn ẹ máa ní wọ Ọlọ́run àwọn èèyàn wọn ṣàánú mi nǹkan tèmi guide against ni ká má jà lẹ́kọ̀ọ́ ẹjọ́ ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ last time yẹn ẹ̀yin tẹ́ ẹ wá last time yẹn understand ẹ̀yin tẹ́ wá last time ṣe ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn sars yẹn rí bó ṣe jó nǹkan bọ́ yẹn dá gbó nǹkan rú ni wọ́n dá nǹkan rú gan ìyẹn ló ń bà mí lẹ́rù kò sí kankan bẹ́ẹ̀ ìyẹn ló ń bà mí lẹ́rù kò sí kí ni tèmi bẹ́ẹ̀ ohun tó ń bà mí lẹ́rù ni pé tọ́ má tún lọ bà nǹkan jẹ́ ẹjọ́ ẹ wò Ìbàdàn ẹjọ́ nítorí Ọlọ́run ẹjọ́
ẹ jọ̀ọ́ ẹ bá ń bẹ macaroni náà macaroni má bínú ọkọ mi ẹnu ẹ bọ̀ọ̀lì ṣé yẹn lè wá ń dùn ẹ̀ ó yà lọ ó lọ ṣe lips kínní kó o ṣe tàn ní kó kí ẹnu ẹ náà kó lè kéré ṣé o fẹ́ kẹ́nu ẹ kéré ni tẹ́nu ẹ tí mo bú bọ̀ọ̀lì ṣé kò ní sẹ́ni tó fi gan èmi náà lọ́mọ tẹ́nu ẹ ṣe bọ̀ọ̀lì bíi tiẹ̀ kí ló rà lè tó yẹn ní tó yẹ kó sọ pé mo dẹ̀ láìkì ẹ ó ṣe dáadáa lórí fídíò yẹn á sọ pé wọ́n ní ìyá kan mí ìdẹ ọlọ́run èmi nìkan kọ́ mo post kìíní yẹn apọ̀ta post yẹn ṣùgbọ́n tọ́rọ Gistlover gbọ́rọ̀ yẹn síta you understand ó gbé Gistlover gan ló gbé ọ̀rọ̀ yẹn síta tí Gistlover bá gbé síta mi ì lè mọ nǹkan kan mi ì rí nǹkan kan you understand so mi ì mọ̀ torí àwa tá a jọ pé a ṣe àpò ń bẹ̀ ẹ̀rí Sùláìmọ̀ Maina àwọn kankan gbogbo ti sọ pé forgive mama forgive for me ṣó yẹ yín èmi náà dé màmá sáré Gistlover yẹn gan tí n bá lóògùn náà ṣé mi kì í láìkí post yẹn ni àbírú nonsense wo tẹ̀ ní Gistlover yìí gan èwo ni Timi ta ló ń sọ I am Temi Silas to be in your live video ẹ jẹ́ kí n invite yín ẹ jẹ́ n view ẹ nìyẹn má wàá bú mi bí o má wàá bú mi o. Temi Silas má wàá bú mi o. Màmá nìyẹn. Owó gbo sórí gbogbo ibà yìí. Mo báyìí. Wọ́n ní yé. For real, mo adopt credibility before you alone because I was just coming back from church and I saw that comment from Gistlover. I felt so bad. I was like, ẹ má ṣe bẹ́ẹ̀. Àníkà ẹ má bínú. Ẹ̀kọ́ ṣáà ń tẹ́ḿpà wa, ẹ̀ ṣáà ń kàmù wáyà. Mo kàn ń rẹ́rìn ni pé. Ṣé bẹ́ẹ̀ ṣe ń kí nígbà tẹ bá ń kí ẹni sùúrù tẹ bá ń kí yẹn ṣé mo fẹ́ bá yín jà ní? Ẹ dúró kí ló ìjà lọ ẹni tí àwọn youth bá wọlé tì ẹni yẹn máa kú. Èkánná ẹni tẹ bá jálé èkánná báyìí tẹ bá bẹ̀rẹ̀ sí jálé èkánná tíntìntín ẹni yẹn ó máa jà pàṣẹ. Ṣé ẹ understand wọ́n máa jà pàṣẹ wọ́n máa gé ẹni yẹn yímúyímú báyìí ni. On behalf of Mama, I want to say she's very sorry and she has. Ẹ má bínú ẹ̀yàn ọkọ bí o. We will go back home and talk to Gistlover. Àti àbùbọ́kùnrin àbí obìnrin kò yé mi. Àmọ́ owó tiẹ̀ ti wá sún mi, ó kàn ń dàlú mi. Mo kàn fọ́ọ̀lù ẹ̀ ṣàbò rẹ̀ rí pé Gistlover ó kàn ń dàlú. Èmi tẹ́ ń bá ti jí láàárọ̀. Àwọn péjì ti máa lọ Insta blog, máa lọ Gistlover, máa lọ wo gbébòrò tán ṣe ń bẹ̀. Mo dẹ̀ ní. Gistlover ó ní update gan. Òun ló jẹ́ kí gbogbo wa in fact. But all the best, Mama. Personally, ẹ pé Debo kẹ́ bá sọ̀rọ̀. Ta ló ń jẹ́ Debo? Ẹni ẹlẹ́nu bọ̀ọ̀lì pàdé mi ẹlẹ́nu rẹ̀. Ó kàrí iṣẹ́ ẹlẹ́nu bọ̀ọ̀lì bọ́lẹ̀ macaroni ní ìmọ̀ Ọlọ́run kó ṣá. Ṣé ẹni bó ṣe wà yẹn o? Bọ̀bọ̀ tó kọ́kọ́ máa wà gbájá báyìí. Tó máa ń ṣe iṣẹ́ Ọlọ́run ìmọ̀rúkọ ẹ̀. He's a young, upcoming guy. Ní owó sórí Instagram dédé. Mama, ṣẹ́rí àná yẹn. Hey, you guys, let me hear what. Mama, ṣẹ́rí àná yẹn tí mo wo program yẹn. Mo sunkún. Mo sunkún gan. For the fact pé I have project in Nigeria, mo kàn mi ò tẹ̀ ṣe. Wọ́n ní mi ò lọ sí ìlú yẹn mọ́. Ẹ wá jẹ́ ìsọ ẹ wo. Kó o ní sọ pé wà Nàìjíríà. Ẹgbẹ́ táwọn àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn tó ń ṣe ìlú yẹn. Ẹ jẹ́ ìṣàlàyé kíní kan fún yín. There are ways, understand, there are ways to do it. They just want to silence everybody. No. They will kill and silence people not to talk. L'Amẹ́ríkà kí ni wọ́n fi jà l'Amẹ́ríkà? Ṣebí káàdì, ṣebí election. Okay. Protest wọ́n ṣe níbí. The government calm them down. Are you getting it? Yes. Ọmọ capital wọ́n ṣe gbogbo ẹ̀. Nǹkan tẹ́yìn youth yẹn máa ṣe fẹ́mi. Ẹ jẹ́ ìṣàlàyé fún yín. Ẹ jẹ́ advice yín. A kàn fúnra wa wà lánàá. Ṣé rí Nàìjíríà? Ṣé rí tẹ́yìn tó bá pẹ̀lú yẹn lè darí màmá ṣe rẹ̀ pẹ̀lú yẹn ti lè dájá. Ìlú yẹn máa da. Dẹ́n sọ bóyá máa da. Máa da látọwọ́ ẹ̀yin tẹ́ bá support. Àwọn táwọn abẹ́rẹ́ ṣe báwọn tó support náà lọ silent. Let me say something to you. Reason tó fi máa da ní pé irú wọn sìn tó bá gbọ́ kò sí ẹni tí ò ní political kinní tó ní mind ti fẹ́ ṣe.
tó bá rí pé ẹgbẹ́ yìí sìn ẹgbẹ́ PDP ló ń jẹ́ ń darapọ̀ mọ́ wọn. Màmá PDP APC yẹn kò sí nǹkan tó lè ṣe máa ẹ jẹ́ kẹ́mi fún iná analysis. ẹ jọ mo fẹ́ sáré sọ mo fẹ́ shipping point kan ṣe rí mi ò rí lè gbọ́ Yorùbá dáadáa mi mọ̀ mo fẹ́ pòwe àmì òwe Yorùbá wọ́n ní téèyàn bá nínú gidi láti ṣe nǹkan fún ìlú ṣé láwọn pátì yẹn wọ́n ní bóyá ìmùlẹ̀ kan ní tó pé kò sí ni wọ́n á corrupt èèyàn wọ́n á corrupt ara wọn tó pé ìwọ tó gbé. But ẹ̀yin yúùtù náà ẹ jáde. Wọ́n á jáde this time. Putin can't Sulaimon vote ní sùúrù wo ṣèmọ́dì ọ́dìbò ní. àwọn èèyàn ní vote for count. ṣé ní wọ́n ti empower thugs more than even the learned youth. Wọ́n empower thugs wọ́n empower so many bad people. So even the youth are scared. Okay, irú mi ń sin báyìí tí mo sọ pé mo ti ẹ̀fẹ̀ wá dìbò àbí mo fẹ́ support èèyàn kan. No, o lè wá dìbò, oh my God. Torí pé ẹ̀kí tó bá tó ẹgbẹ́ ẹ̀ ń follow YouTube mi àbí Facebook ẹ̀rí nǹkan tí mo ti mú oríṣiríṣi idea. Ṣé rí Ṣọ̀wọ́rẹ́ tó wá di kinní sínú kinní? Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ní I will support Ṣọ̀wọ́rẹ́. Mo ti mú idea oríṣiríṣi wá fún Ṣọ̀wọ́rẹ́ o. Ṣóye yín Ṣọ̀wọ́rẹ́ wọ Nàìjíríà níṣẹ́ ló lọ dàlú. Kò yẹ kó máa post irú nǹkan tó post. I think he did all that out of anger, out of but ẹ jẹ́ kí n ṣàlàyé kíní kan fún yín. There are ways to do it láti lọ Nàìjíríà. Mo ti mú gbogbo kíní analysis yẹn wá. Bó ti gbà tẹ́ ẹ̀ bá wò kí ni mo fẹ́ ṣe. Analysis to do it wà ń bẹ̀ my brother. If you want to vote now o fẹ́ jáde nsìn o fẹ́ lọ fún post kan. Wọ́n ti bó jẹ́ APC ló prefer lọ gba káàdì ń bẹ̀. Bó jẹ́ PDP lọ gba káàdì ń bẹ̀. Ṣé rí vote party méjì yẹn ẹ̀yin youth ẹ kàn máa bú mi náà ni. Ṣé rí party méjì yẹn. No, àwọn èèyàn ti calm down. Ẹ ṣáà rí pé comment àwọn èèyàn ti calm down mẹ́ẹ̀. Kí lẹ fẹ́ fi ìyá yín ṣe? Ṣé fẹ́ pàyà yín ni? Ẹ lè pàyà yín náà. O understand ṣé rí nǹkan tẹ́ máa ṣe tẹ́ ẹ̀ bá wà láàrin wọn ọmọ máa recycle ara wọn náà ni. Which is true. Yeah, ọmọ máa recycle ara wọn náà ni. Tó tẹ́ bá ti wà láàrin wọn wọn ò lè recycle ara wọn. Tí wọ́n bá ti débẹ̀ tán rí pé ẹni yìí ó ní ó wà Leonard they will listen to you. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ wà lábúrọ̀dù yẹn ṣe rí àwọn ọmọ àdúgbò yìí lẹ máa kọ́kọ́ lọ rà. Tẹ́ bá ti mọ̀ kóòdù kan àwọn kan ná ẹ̀yin náà invite àwọn ọmọ àdúgbò yìí ẹ máa jọ sí àwọn tó wà lé ẹ máa pè wọ́n. So that is it. I'm going to see us through. Nàìjíríà máa da ẹ má yẹ ká ẹ wò ṣẹlẹ àwọn abroad tẹ wà yẹn tí àwọn ọmọ ìlú wọn bá sá. I saw one lady. Ìlú ò lè wà bẹ́ẹ̀ ṣe rí yẹn. He was crying ó ní wọ́n pa ọ̀rẹ́ òun síbẹ̀ yẹn. Ṣóye yín. Àwọn tó fẹ́ wá sí toll gate yẹn. Ìlú yẹn ò lè wà bẹ́ẹ̀ ṣe wà yẹn. So gbogbo yín ẹ̀yin ọkọ mi ẹ̀yin bàbá mi ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Àdúrà yá gbà màmá. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Gistlover ó dàbí pé Gistlover ti wọlé. Bóyá ọ̀n lè busy. Ebi ọmọ bá ókè jẹ́ ìyọ ẹ̀kú òǹbẹ̀. Mo ti remove àbí báwọn náà ṣe ń remove bá mi yọ ọ́. So Gistlover you are doing well oyin you are doing well oyin stop this Gistlover ṣé o ti dá pátì ilẹ̀ ni ó ṣe fún mi kó o pè mí kó o ní mọ́mì ẹ bá wa nǹkan báyìí la fẹ́ kẹ́ ṣe fún wa. Pè mí ẹ bá lò pé ní náà òun náà lè sọ nǹkan on your behalf ó yẹ ẹ̀yin ló yẹ kẹ́ move closer sẹ́ni ẹ̀ náà ṣó yẹ yín so ẹ̀yin náà má bínú one love ẹ má bínú ẹ bá mi bẹ̀ kí ló kọ bọyìn Mr. Macaroni ẹni kó má bínú Mr. Macaroni má bínú ọkọ mi ní white gbogbo mi ní white ẹ mọ̀ pé mo yá close comment section. Mo yà close yẹ mo lẹ́yìn èmi máa yẹ kẹ́ wá gé mi jẹ gbogbo wa tó ti lọ sórí page mi tó ti lọ Gistlover update ẹ̀rí mo lò ń rí kí ló ń pa ẹ̀rẹ́ rìn ṣé ẹ̀rí gbogbo ẹgbẹ́ tí wàá lọ sórí page mi yẹn máa lọ sí comment section Gistlover kó o post video ìpè mo ti bẹ̀ ẹ́ o sórí o pọ́n mi lé èmi náà dẹ̀kun ẹ lé o tí ìgbà bọ́ sàkí ń bẹ̀bẹ̀ ṣe mọ̀ pé bí ìgbà tí mo fojú di yín nìyẹn èmi ò dẹ́ ń fojú di yín tá a bá sọ pé kí o máa ṣe nǹkan tí ò dáa nílùú àwọn gbọ́dọ̀ máa ṣe nǹkan tí ò dáa so mi gbọ́dọ̀ máa rẹ́yìn ọmọ mi kẹ́ máa bínú kémi náà máa bínú pẹ̀lú yín I can't do that láyé òní ọlọ́run má jẹ́ ìṣòro
láyé mi ẹ má bínú torí Ọlọ́run mo fọlọ́run bẹ gbogbo yín ṣé rí gbogbo èpè tẹ́ ti sẹ́yìn ẹ̀yin ìwọ tó bá ti lọ ṣépè sórí péjì mi padà lọ síbẹ̀ kó o lọ pàdúrà padà pé mọ̀nà ó dáa o a ti parí ẹ ọ̀rọ̀ ti parí o ẹ bá mi bẹ Mr. Macaroni wọn òkè débọ̀ lágbára Ọlọ́run bí ajé ò ní sọnù ò dẹ̀ ní rámáyé o lágbára Ọlọ́run mo bẹ̀ gbogbo yín ni gbogbo ẹ̀yin fans mi má bínú and I want to use this opportunity ẹ̀yin èèyàn mi ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ má ẹ fẹ́ lé mi kó lórí social media ni tẹ́ bá rí bí ọmọ mi ṣe ń bínú àwọn ọmọ mi ń para gan ọmọ mi ń para bọ́ ọmọ mi ṣe ń para ọkọ mi ń para àwọn ọ̀rẹ́ mi ń para gbogbo èèyàn kan ń para ní mo ní ẹ mà gbàdọ́ Ọlọ́run má jẹ́ kéèyàn tẹ́ o ẹ bá mi bẹ̀bẹ̀ o ẹ ṣàánú mi o ẹ má bínú I love you I love you Nàìjíríà ò ní bàjẹ́ Ọlọ́run á bá wa tún ìyẹn ṣe a lè sá lọ fúnra wa so lágbára Ọlọ́run ojú ò ní tì I'm very very sorry orí platform mi ti ní o mọ̀ mi ìmọ̀ bòmí kan ti sọ̀rọ̀ ẹ jọ̀ọ́ ibi tá ẹ tún ti sọ̀rọ̀ yẹn ẹ promise mi pé ẹ máa padà lọ síbẹ̀ this lover post this video kó o ní káwọn èèyàn padà lọ sórí kíní mi yẹn kí wọ́n lọ bá mi bẹ̀bẹ̀ ń bẹ̀ I know the power of social media tí Ọlọ́run bá gbé ẹ ga tó bá lọ tirẹ̀ ṣubú yànyàn you understand tó bá lọ tirẹ̀ ṣubú yànyàn power of social media ẹ̀yin tẹ́ gbéyàn sókè náà lè máa ń gbéyàn ṣubú tó mi gbọ́dọ̀ wípé kíní kan o èrò ó bí 1000 àwọn náà yí kọ́mẹ̀ntì lórí kíní mi yìí kí wọ́n máa ṣe kíní kan Ọlọ́run máa jẹ́ ẹ̀yin tó mo wá sórí discover gan mo tún send message sí ìtòkè mo show love mi torí ní lovers day so ẹ máa padà lọ síbẹ̀ ìkẹ́ lọ show lovers day fún mi gist lover ní ìmẹ́ni tó wà lábẹ́ tí màá jẹ́ yẹ màá já tiẹ̀ tí màá já tiẹ̀ màá já burú ẹ̀ mo bẹ̀ torí Ọlọ́run ẹ bá mi ṣe yìí kí lorúkọ kíní yẹn kẹ on behalf of this lover supporter ẹ gbọ́dọ̀ fi nǹkan ránṣẹ́ sí tó ti yẹ yìí ẹ fi nǹkan ránṣẹ́ sí mi ẹ fi nǹkan ránṣẹ́ fún ìyá ẹ ṣáà ti bú mi ẹ rojú ẹ rojú ìyá yẹn olójú jóná tó bá mọ bójú ìṣeré tẹ́lẹ̀ wà á béèrè kírìmù tí mo lò wà á rẹkọ bẹ́ẹ̀ dẹ̀ fún mọ́ mi yẹn èmi fúnra mi mo ń ṣe kírìmù mi gbogbo ojú mi bá ó jóná ni tó bá mi fi kẹ́míkà bá yẹ ẹ̀jì tó lágbára Ọlọ́run ojú òní sí I love you thank you very much ojú òní sí Nàìjíríà ò ní bàjẹ́ I love you ẹ má bínú ẹ̀yin family mi ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ̀yin àbúrò mi ẹ̀yin débọ̀ Mr. Macaroni ẹnu ẹ gbọ̀ngbọ̀ngbọ̀ ṣé ẹ lè wá ṣe kìíní ẹni gbogbo ilẹ̀ wa kó jà lọ lẹ́jọ́ yìí ta lọ́tẹ̀ rẹ̀ sí jáde jẹ́fẹ́ pa mí ni ẹ fẹ́ kí n sùn ni ẹ jọ ẹ má ṣe pé fún mi kò dáa so ojú òní sí ẹ ṣe I love you bye bye.